àbó tó ti kú. àti sèbù yẹn. àní sàárẹ̀ ló kọjú tó kókó lára wọn lè gbé ọ̀dọ̀ díẹ̀ ni ìjẹ́kẹ̀ rí mi mo sì ti dé lóyìn lápára ọlọ́run àwùjọ máa ṣe ni àsìkò tí a kú aráfẹ́ra kù ti gba Sunday Igboho àwọn òyìnbọ̀jọ́ lọ́jọ́ ọlọ́run ọlọ́run á ṣàánú fún wa ọlọ́run á gbà fún wa o àní dààmú o ọlọ́run á ràn wá lọ́wọ́ àtúnṣe ni lágbára ọlọ́run tí àwọn ẹni tí Yorùbá yẹn pẹ̀lú oníṣẹ́ ń gbọ́ dáadáa wọ́n pò sí ẹ̀ wípé bẹ̀rẹ̀ ní ká àbí ó ti lẹ́jọ́ àgbà ọlọ́run ó gbà fún wa ṣùgbọ́n àwọn gan ẹ mẹ́jà rẹ̀wẹ̀sì ẹ mẹ́jà padà sẹ́yìn gbogbo ara yín ló máa lọ́dọ̀ bàjẹ́ fídíò wá sẹ́yìn báyìí àwọn èèyàn wá máa ń gbàgà rẹ̀ tó kójú. àdùnní dàbí ilé ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbèrè. láti wá kọ́ ní bó ṣe yẹ ká fi kọ́ ìyá wa sí ìjẹ̀bú. ìjọba fídíò àwa lọ ilẹ̀ Yorùbá wa lẹ́bí ọmọ Oòduà ilẹ̀ Yorùbá yìí tí gbogbo wa ní. ó máa gbọ́dọ̀ bàjẹ́ orí kò sí òmíràn tí a lè lọ àjò lè dàbí ilé ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan ìdòkò rẹ̀ ti ń gbé ṣá o. Yorùbá nation ẹ̀yin akọni obìnrin. ẹ ṣe o. going back lágbára ọlọ́run àwọn padà sẹ́yìn à ń tẹ̀síwájú oníṣẹ̀já múra sí ẹnu. akéré o lẹ́nu tó lọ akọ̀tún báyìí lọ. dáadáa òun náà ní láti wọn tá a ṣe gan akọ́mẹ́ta ìdí. òun náà mo ṣe pariwo pé ẹ má rẹ̀wẹ̀sì. kí ni wọ́n ń sọ wọ́n tún sọ pé owó mọ́tò pẹ̀. owó mọ́tò pẹ̀. màmá gbọ́dọ̀ yín ti wá. máa ń fídíò ẹ̀ gbọ́dọ̀ ti wá. lókè ẹ̀ gbọ́dọ̀ ti wá. Adékúwọ̀dù màmá òkè ó tì Adékúwọ̀dù màmá. Kaka. Màmá gbọ́dọ̀ yín ti wá. Àbẹ̀rẹ̀ ṣe é gbọ́ báyẹn tatúni. Màmá ọ̀kínì làwọn ti wá. Ṣé ní pé gbogbo àwa tá a wà ń bì báyìí? àwọn òkínì rẹ o. Ọ̀kínì gbogbo wa tá a wà ń bì báyìí kì í ṣe Adékúwọ̀dù nìkan kì í ṣe owó ní ẹ̀dẹ̀ kì í ṣe Òṣogbo kápítà yìí nìkan la ti wá àwọn kan ti jọ ìwà. Meanwhile, nǹkan tá a tún wá ń sọ nísìnyí wípé àti ìṣiṣẹ́ o kò sí kẹ́kọ̀ọ́ tá a ṣe báyìí o àwa fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí ṣó ti yé yín nísìn torí kì í ṣàṣe gbogbo wa ní àlè ṣe gbogbo wa náà la lè lọ iṣẹ́ òun lẹ́yìn dé nísìn tẹ́ ẹ̀ sọ fún wa wípé ní ìlú bíi tẹ́ ẹ lọ níbo lẹ pẹ̀lú ọ̀hún. Ọ̀yọ́ lọ́hùn-ún aláwọn Yorùbá Yorùbá ní village. Òun náà ni èmi wá sọ fún yín báyìí àwa náà a fẹ́ wọnú fíléèjì wa lọ ní gbogbo àdúgbò wọ̀nyí o a ti fẹ́ wọ fíléèjì lọ láti máa lọ bá wọn tó ti yé yín torí fíléèjì wa kọ̀ọ̀kan wà tó jẹ́ pé wọn ò gbọ́ tí wọn ò gbọ́ nǹkan kan àdẹ̀fẹ́ kó rí bẹ́ẹ̀ mọ́ tó yé yín lẹ́sẹ̀ bíi ọ̀sẹ̀ méjì báyìí á yan àwọn kan táàjọ máa lọ táàjọ máa ṣe àwọn iṣẹ́ yìí tó ti yé yín ẹjọ́ ṣe ẹ lọ́wọ́ sí abẹ́ ẹ lọ́wọ́ sí. a fọwọ́ sí i. ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa mo wá fẹ́ ká bá wọn sọ̀rọ̀. màmá tí ò wá mú fóònù wá báyìí ó yà mí lẹ́nu bẹ́ẹ̀ sì wá mú fóònù yín dání.